ló fún yín ní ẹ̀bùn yìí, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Prophet Rubel Ayékọrẹ, adúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yín ò ní jóná o. Èdè abínibí wa tẹ̀ ń bá wa gbéga, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o. Àmín àmín tọ̀ ẹ ṣé. Bí eléyìí a máa fún yín ní 2,000 náírà lórí ìyẹn. Àwa dẹ̀kọ́lá fún yín. Prophet Reuben Ayékọrẹ ló ń fún yín fún ẹ̀bùn ọdún, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Prophet Rubel Ayékọrẹ, ayé ò ní kó hun ẹ̀hún. Inú ọdún tí àwọn àánú ògógó ẹ á máa búyọ o. Ti wọ̀ oòrùn, ìlà oòrùn, gúúsù, àríwá, orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ayé á máa nífẹ̀ẹ́ o. Bí o ṣe wo ṣùṣùn tí o fún mi ní ohun tó o fún mi, ilé rẹ ò ní pòfo o. Wà á délé bá ọmọ o, wà á délé bá ìyàwó o. Ògo wá dé ẹ̀mí pin, Ọlọ́run ò ní wá ṣe é bẹ́ẹ̀ o. Ẹ ṣé o Prophet Rubel, ẹ ṣé gan o, ẹ ṣé gidi.